Hello everyone, welcome to Ades Kitchen. Merry Christmas and Happy New Year in advance. Odun Ayola Mashe. This is microwave catfish stew. Sherry 2022, ìrọ̀rùn ló gbọ́dọ̀ bá dé o. All you need is just bring out your catfish, whether fresh or frozen. Tó bá jẹ́ frozen, ní tẹ́ bá ti defrost ẹ̀, ẹ gé sí kékèké size tẹ́ bá fẹ́. Kẹ́ fi alum àbí iyọ̀, salt, kẹ́ fi fọ̀ kó mọ́ tónítóní. Easy catfish stew la fẹ́ ṣe nínú microwave. Tẹ́ pé ẹ máa rí bá ṣe máa ṣe láti ìbẹ̀rẹ̀ dópin. Oríṣi ọ̀nà méjì òun la máa fi ṣe lẹ́yìn tá bá ti fọ ẹja yẹn tó ti mọ́ tónítóní. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa comment. Ọdún ayọ̀ la máa ṣe o. Àní ṣọdún ìbànújẹ́ o. Ẹ má jẹ́ kójú ro wá this time around láti ṣe oúnjẹ nínú ilé. Oríṣiríṣi ìrọ̀rùn la máa mú wá. Àwọn atata máa lo lélẹ̀ tomatoes, garlic, ginger. Tẹ́ bá kí n jẹ garlic and ginger, kò ní ìdí kẹ́ fi sí. Ẹ cut tomatoes yẹn sí kékèké so that tá bá fẹ́ lọ nínú blender ó máa lè easy fún wa. Tá bá ti gé tán, a kó sínú blender wa, add them to the blender plus the maggi. Blend everything together, add small amount of water. Ká wá lọ. Tá bá ti blend it to smooth. Steam plastic yẹn lélẹ̀, Woodies ni mo ti rà, is under €5. A lè fi steam vegetables, kò sí nǹkan tá a lè fi ṣe. A lè fi steam iṣu náà. Gbogbo ẹ̀ náà la máa mú wá fún yín lóríṣiríṣi. A kó ẹja yẹn sínú ẹ̀. Put all the fish inside the plastic. White pepper powder, gbogbo seasoning tẹ́ bá fẹ́ fi sí, ẹ fi sí. Salt ni mo tún fi sí yẹn. Nǹkan tó bá ti wù yín lẹ́yìn lè lò. It's not compulsory to use everything I used. Then add the blended peppers. Àwa dà ata yẹn lé lórí. Tó bá wù wá, a lè ṣan blender yẹn díẹ̀ ká dà sí. But tá bá fẹ́ kó wà too watery, a kàn fi òróró sí. A dẹ̀ fi spoon, a fi mix ẹ̀ papọ̀ dáadáa. Tá bá ti wá mix ẹ̀ tán, ẹ jẹ́ ká kàn ra cover ká gbé sẹ́gbẹ̀ kan fún bí like 1 hour kí gbogbo seasoning yẹn kó wọnú ẹ̀. Ẹja yẹn líle a wá cover ẹ̀ dáadáa. Tá bá ti cover ẹ̀, a gbé sílẹ̀ fún bí 1 hour kí gbogbo seasoning yẹn kó wọnú ẹ̀. Tí seasoning yẹn bá ti wọnú ẹ̀, button orí ẹ̀ yẹn, ẹ jẹ́ ká leave ẹ̀ open. Ká wá gbé fún microwave for like 7 minutes. After 7 minutes, a máa gbé síta, a ṣe wò. A máa check ẹja yẹn wò. Kò tí lè jiná for 7 minutes. A wá cover. Then we put it back inside the microwave for another 5 minutes. Ó máa jẹ́ bí 12 minutes. After 12 minutes, lélẹ̀, ó ti jiná. A lè fi jẹ rice, a lè fi jẹ òkèlè, kò sí nǹkan tá a lè fi jẹ. Then this is the second method. Ẹ jẹ́ ká add gbogbo seasoning tá fẹ́ lò, ata tá fẹ́ lò. A add ẹ̀ sínú ẹja yẹn. We'll add chopped onion àti chopped tomatoes. A máa add ẹ̀ mọ́, a wá cover. A wá shake ẹ̀. A máa fòun náà lẹ̀ kó marinade for like 1 hour. Ṣé tí bó ṣe rí after tá ti shake ẹ̀. A lè fi lẹ̀ fún bí up to 2 hours náà. A máa gbé sínú microwave for 5 minutes. After 5 minutes, a check ẹ̀. Nítorí pé kò sí omi púpọ̀ lára ilé, ló ṣe jẹ́ 10 minutes. Ṣé tí microwave stew wa, catfish stew, ó ti ready. After 10 minutes, ẹ jẹ́ ká serve ẹ̀. Èmi fẹ́ jẹ tèmi pẹ̀lú ilá àti oatmeal àmàlà. Ṣé tí rí? Ó rẹ̀ mí kò sí ńbẹ̀, ojú ń ro mí ò sí ńbẹ̀. Easy way. Oríṣiríṣi la máa mú wá. Ẹ ṣé o.